wá fi adé máa wó ilé ìyá yín. Olóyè tí n bá gbọ́ arákùnrin yìí ó ní àwọn máa wó ilé bàbá òun. No ibi ààfin mo sọ àbí mo sọ. Ẹ ò sọ fún pé ọba lórí ohun gbogbo bá gbogbo ẹni bọ́. ìwé náà sọ fún mo ní tí Ọlọ́run fẹ́ ṣe yìí kábíyèsí bàbá gbogbo wa ní méjì ni ẹ fẹ́ ṣàpapọ̀. Ọ̀rọ̀ tó sọ ká mi lára púpọ̀. kábíyèsí wọn máa ń ṣe bẹ́ẹ̀ wọn máa ń fa wọ́n ti máa ṣe nù. ọ̀rọ̀ ẹ báyìí yẹn ṣe á gbà yẹ̀ wò yẹn wàá wo ohun tí ó yẹ ká ẹ máa ṣe pẹ̀lẹ́ ṣé tìyá tí wọ́n dákọ̀ wọ́n irọ́ wọ́n ní yẹn jẹ ṣé tègbó yẹn lẹ gbogbo dọ̀dọ̀ yá wọ́n lẹ fẹ́ jẹ ni. ẹ máa gbogbo ẹ̀ la máa jẹ ilé ìyá ńlá ìyá tó bí ìyá ńlá ìyá o. bẹ́ẹ̀ni ẹlẹ́yà rẹ̀ ní no as in ìyá yìí ìyá tó bí yín gògùn la máa ń sọ. ìyá ọba